láti àjọ Mopcare fún àwọn àgbà wa. Mo ń béèrè lọ́wọ́ ìyá àgbà wa kan wípé ẹ jọ̀wọ́ ǹjọ́ wo ni ẹ fẹ́ sinmi ná? Wọ́n á sin ọmọ láti inú oyún títí di ìgbà tí ó ń rá, tí ó lọ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, tí ó lọ girama, tí ó lọ ilé ìwé gíga tàbí tí ó lọ kọ́ṣẹ́. Wọ́n á tún sìn lọ ilé ọkọ tàbí wọ́n á tún sìn gbéyàwó. Wọ́n á ṣègbéyàwó fún tán, wọ́n á tún sì máa sìn wọ́n, á tún sì bímọ, ẹ̀ tún sì máa sìn ọmọ ẹ̀ tún bẹ̀rẹ̀ sí í sìn. Àní kò dáa kí a tọ́jú ọmọ o. Ṣùgbọ́n báwo ni a ṣe lè ṣe ní ìwọ̀ntúnwọ̀nsì? Ẹ gbọ́ ná, ǹjọ́ wo gan ìgbà wo gan ni ẹ fẹ́ sinmi? Ẹnìkan ní wípé ìjọ́ ikú lọ́jọ́ ìsinmi. Ṣùgbọ́n ṣé ìyẹn ló wá ní kí ikùn mú ọ̀tún kó bọ́ sí tòsì ni? Púpọ̀ nínú àwọn àgbà wa yìí ń ṣe gbogbo kìràkìtà yìí nítorí wípé nínú ọkàn àyà wọn à ń rò bí wípé a ò tí ì ṣe tó fún àwọn ọmọ wa ni. À ń rò bóyá ká ní ẹ tún ṣe síbí ṣe sọ̀hún, ayé ò bá tún rọrùn sí fún àwọn ọmọ wa yìí. Àwọn mìíràn ń ṣe kò kárí ọ̀rọ̀ ọmọ yìí débi wípé wọ́n tiẹ̀ ti ṣe kọjá ààyè gan-an. Ẹnìkan ní wípé kí la tún sọ báyìí o, ṣé bí ọ̀rọ̀ ìlera àgbà ni ó yẹ ká máa sọ? Òun náà la kúkú ń sọ. Mo fẹ́ kí a mọ̀ wípé ara àwọn ohun ìfọ̀kànbalẹ̀ ọjọ́ alẹ́ wa ni kí a jọ̀wọ́ àwọn ọmọ wa sílẹ̀ láti kọ́gbọ́n. O jìyà olóògbọ́n, ta ni tíṣà rẹ? Ọ̀rọ̀ wa yìí ó dàbí ti àyà tó ń tọ́jú ọmọ rẹ̀ ṣe o tó wá tọwọ́ bọ̀ o. A bò wọ́n láṣìírí títí débi wípé àwọn ọmọ gan fúnra wọn ò ní ìṣírí mọ́, wọn ò lè tiraka fúnra wọn, wọn ò mọ bí a ti ń lo ojú inú mọ́. Ǹjẹ́ ta ni ó sọ fún wa wípé àwọn ọmọ wa yìí ò gbọdọ̀ fojú finá? Ǹjẹ́ báwo ni wọ́n á ṣe lójú àánú? Ara nǹkan tí àwọn ọmọ wa kan ṣe dájú rèé o. Àwọn ọ̀dájú ọmọ pọ̀ gan lóde òní o. Nǹkan ni mò ń bá sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ nípa ìlera màmá wọn tí mò ń là lóye pé kí wọ́n mójútó màmá wọn, kí wọ́n tọ́jú ìlera wọn, kí wọ́n ṣe nǹkan tó tọ́ àti ohun tó yẹ. Ẹni kí ló sọ? Ó ní pé ṣe bí àwọn ọmọ náà wọ́n pọ̀ nílé, àwọn tó ń tọ́jú wọn wà. Òun ò sì sí nílé báyìí o, tóun bá dé o, òun á yanjú ẹ̀ o. Àwọn àgbà wa náà ti sọ tán, wọ́n ní ewúrẹ́ àwa la ní, ebi ló máa pa á. Wọ́n á ní ṣe bí lágbájá wà níbẹ̀ tó ń tọ́jú ẹ̀, tàmẹ̀dó wà níbẹ̀ tó ń tọ́jú ẹ̀, eléyìí á tọ́jú wọn, tìyẹn á tọ́jú wọn. Bí àṣẹ máa ja wọn òbí wọn lọ́rẹ o, tí wọ́n á máa wò nínú ọkàn wọn pé ẹlòmíràn á ṣe ojúṣe tiwọn nítorí àwọn ọmọ pọ̀. Kò rí bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ màmá yìí náà mo sì wà o. Àwọn elétò ìlera ti tọ́jú màmá, wọ́n ti kọ oògùn tí ó dáa fún màmá. Kódà lára àwọn oògùn náà mo rí i lọ́wọ́ màmá tí ó yẹ kí màmá lò, ṣùgbọ́n ṣá màmá rò ń jẹ gidi jẹ. Ṣé orí inú fẹ́lẹ́ ni a máa lo oògùn sí ni? Ìgbà mìíràn gan àwọn tó ń ta oògùn ni ó máa fún màmá ní owó tí màmá fi jẹun. Wọ́n kàn ní wípé àwọn ọmọ yẹn ò láàánú ni, pé ìwà àwọn ọmọ yẹn ò dáa, ọmọ burúkú ni wọ́n. Kò rí bẹ́ẹ̀ lọ títí o. Ọ̀pọ̀ nínú ìṣẹ̀lẹ̀ yìí ló jẹ́ wípé àfọwọ́fà àwọn àgbà wa náà pẹ̀lú. Ẹ̀ bò wọ́n láṣìírí títí di pé àwọn ọmọ òfin ní mọ ohun tó tọ́ àti ohun tó yẹ. Abiyamọ tòótọ́ kò ní kí ẹ má jẹ́ kí àwọn ọmọ yín fojú finá o. Ẹ jẹ́ kí wọ́n jìyà díẹ̀, kán lè gbọ́n, kán lè mọ iyì. Àwọn àgbà wa mìíràn gan ti bá àwọn ọmọ lọ to ìwé ìdánwò ní ilé ìwé wọn kí wọ́n bá lè ṣàṣeyọrí. Ẹ̀yin lè bá wọn tó lè, ẹ̀yin lè bá wọn tó tọ̀hún, kán bá aṣoríire ìṣá. Gbogbo nǹkan lè ń bá wọn ṣe, ẹ̀ ń gbé wọn sanra lẹ́dẹ̀ẹ́yà ni o. Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí wà nínú abala ètò wa tí ẹ ó rí lórí ẹ̀rọ abániṣe wa. Ẹ tẹ̀lé ọ̀rọ̀ òǹtẹ̀ tí a fi kọ́ orí ètò yìí, yóò sì gbé yín lọ síbi tí ẹ ó ti gbọ́ abala ètò yìí pàtó lókùnkúndùn. Àjíǹde ara máa jẹ́ o.